John Baptist. John the Baptist yàyà. Yàyà yes ọmọ Sakaraya. bẹ́ẹ̀ni ṣó náà kú ó jíǹde. ó kú àárí àti jíǹde. ẹ̀rí àti jíǹde rẹ̀. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ ṣe rí ti Jésù nínú alukuran ẹ̀rí ti John the Baptist náà. ìyẹn kọ́ mo need. mò ń bọ̀ mo ń bí lèrè question ni bẹ́ẹ̀ ṣe rí ti Jésù nínú alukuran pé àlàáfíà fún ọjọ́ tí a bí Jésù ọjọ́ tí ó kú àti ọjọ́ tí ó jíǹde àbí èmi wá béèrè pé ṣé ẹ̀rí ti John the Baptist náà ẹ kàn sọ fún mi ẹ̀rí. ẹ ṣeun Abdulhakeem o. bá mi ṣí Súrà 19 verse 15. àti pé àlàáfíà kí ó mọ bá. verse 15 ni o ànábì Yàyà ni o. ọmọ Sakaraya ó wà ní Lúùkù ní John. nínú Kùránì rẹ̀ náà láti ń ka yìí o. Kùránì tẹ́lẹ̀ ti ka ti Jésù òun náà ló wá sọ ti Yàyà náà o. ìsàlẹ̀ rẹ̀ láti ti ka ti Jésù. ṣé kò mọ̀ ń bọ̀ ọ́. Quran chapter 19 verse 15. àti Yàyà sì wí pé. kẹ́ ẹ lè mọ̀ pé ìtàn kọ́kọ́ kà nípa Jésù yẹn is not referring to the death and resurrection of Jesus. àìmọ̀kan ni àlàáfíà kó máa bá Jésù ní ọjọ́ tí a bí gbogbo wa náà ni àlàáfíà kó máa bá gbogbo wa ní ọjọ́ tí a bí wa àlàáfíà kí ó máa bá Jésù ní ọjọ́ tí ó kú àlàáfíà kó bá gbogbo wa náà ní ọjọ́ tá a kú àlàáfíà kó bá Jésù ní ọjọ́ tí a gbé dìde gbogbo àwa tá a wà ń bì ṣọ́lọ́hun ní gbé wa dìde ni. It is applicable to every one of us. Ti Yàyà náà wà nínú Àlùkùránì o Quran chapter 19 verse 15. Yàyà sì wí pé. Yàyà wí pé. àlàáfíà kí ó mọ bá mi. Salam peace. ní ọjọ́ tí a bí mi. àti ọjọ́ tí mi ó kú. àti ọjọ́ tí a ó sì gbé mi dìde láyé. ẹ bá ń gbé títóbi fọlọ. tó bá jẹ́ pé ìtàn kà nípa Jésù tó bá jẹ́ pé yẹn ni wọ́n fi mú ẹ̀rí ẹ̀ wá pé Jésù jíǹde wọ́n sì ní John the Baptist Yàyà ohun ò jíǹde àsìkà bẹ́ẹ̀ náà ọjọ́ tí èmi yóò jíǹde ó parí tí ó bá di ní alẹ́ bọ̀tẹ́ fún wa ní assurance kan pé ẹ̀ ní sálọ. sẹ́mi. bẹ́ẹ̀ni. mo ti mọ̀nà iye yìí náà láyéláyé kò lè yí padà Jésù lọ́nà iye náà tó lọ sílé ògo Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi òkú ó sọ mí dá láyé ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ló fi rà mí padà Jésù já. ó di mélòó ó di méjì ó yẹ tó fún mi ní mi. mi ò ní time fún yẹn. no. ó yẹ tó fún mi ní mi. mi ò ní time fún yẹn. good torí mo fẹ́ kẹ́ fún atóbi 100. ohun tẹ́ fẹ́ fàyọ mi kí n máa fún yín lórin. ó yẹ fún atóbi 100. láti kí n kọrin tí n fi dárúkọ pé Jésù ni Ọlọ́run nǹkan tẹ́ fẹ́ mú jáde nìyẹn. no mo ń wò pé anytime gan. gbogbo strategies tẹ níṣèjọba yín ni mo mọ̀ sọ ibi tẹ́ fẹ́ lọ nìyẹn. tábà dẹ̀ ká tẹnubọ nípa ti Olúwa ni Jésù gan tábà bẹ̀rẹ̀ sí ní kà sincerely ẹ̀yin gan mọ̀ pé yes ẹ pàdé yẹn lálẹ́. pé Jésù lọ́lọ́run. Olúwa Ọlọ́run. sẹ́ẹ̀rí túmọ̀ Olúwa tá à ń pe Jésù sí Ọlọ́run òye ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. àti bí àwọn kìrìsìtẹ́nì kan wà tó jẹ́ pé ní mo rí i pé òye wọn tó. àti gbọ́. ṣé kí n máa lọ àbí. lálẹ́ lágbára Ọlọ́run. kò sí wàhálà ẹ ṣé. kò sí wàhálà. kí ni orúkọ sísítà mi. orúkọ mi ni Àtinúkẹ́ Dọlápọ̀. sísítà Àtinúkẹ́ Dọlápọ̀ ẹ̀dẹ́nbí náà lẹ́ ń gbé. mo school ẹ̀dẹ̀. ok school ẹ̀ ọmọ bóni. Ọ̀ṣun state. kí ni ìlú wo. Ìlà kí ni church yín. Transform lẹ́dẹ̀. Transform kí ni fún mi ni. The Apostolic Student Fellowship. The Apostolic Student Fellowship. Okay. Any question? tí mo ṣe wà yìí. Christian ni. Good. ṣùgbọ́n mọ́mì mi Muslim. but daddy Christian. wẹ́n ṣe pé daddy mi náà Christian ni wọ́n ṣùgbọ́n grandpa wọn orí àwọn ẹlẹ́sìn Christian tó ń lọ. náà fi. ó fi grandpa wọn síbẹ̀. okay. bẹ́ẹ̀ ni daddy mi náà ṣe wá jẹ́. Christian àti Muslim I don't count it pé tí àwọn báyà ti ń sin ní ọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ. bẹ́ẹ̀ni. kò sí ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. téèyàn bá ti ń sin Ọlọ́run ní ọ̀nà tó tọ́
ní muslim àti christian kò sí ẹ̀ṣẹ̀ mi ṣùgbọ́n àáfà ọ̀rẹ́ mi àwọn muslim ni torí èèyàn tí mò ń bá rìn àáfà òun ló wá ní kí n di muslim ní kó bọ̀dẹ́ pé bí background mi náà muslim ni pé kò sí ń pé muslim ń pé èèyàn tí ó bá jẹ́ muslim tó bá kú ní christian ń pé kò ní lọ ń pé nínú ló máa lọ ń pé kò wáyé kò ṣe ìdíbò tó ti ṣe sọ christian yẹn yóò dà sí pé wọ́n kàn dẹ̀ mí pé ẹni tó bá wá christian ilé ayé òfò something like that ń pé so just to see the evidence to confuse my parents pé wọ́n náà má lè wá sí ilé ayé òfò as in kò yé èmi báyìí. ẹ ti wà confused. I'm just confused that. Now you now need conviction. Yes. So as to show the evidence to people. Number one evidence. Rí tí mo sọ lẹ́ẹ̀kan mo ní à ń jẹ́ muslim ó wà ní Quran 3:103 ọlọ́ni do not die except you are a Muslim. There is no single place in the Bible that sọ pé do not die unless you are a Christian. Ẹ̀rí number one. And dákọ̀ Islam ọlọ́run dákọ̀ Islam náà ló Quran. The only religion with your Lord is Islam. Quran 3:19. Whoever does any other religion other than Islam, Allah, we will not accept it or have from him. On the day of judgment, we will be among the losers. Because you know Christianity. Quran tan so Quran. The word Bible is not mentioned in the Bible. Edele why? She every central mosque lederi. Central mosque the one in school. Níbo ni central church wa? Church. JCCF. JCCF Central. Ani ni Ede. Central mosque wa. No central kini central mosque wájú àfin. One. Bo central church wa lede. Ṣé wọ́n sọ fún mi sí pé ẹni tó bá gba Jésù ní olùgbàlà àti ń pé kò lè wọnú àjọ àbí. Mọ reason ni kò síbi tí Jésù ti sọ pé ẹ gbà mí ní Olúwa àti olùgbàlà. Kò síbi tó sọ bẹ́ẹ̀ ní Bible. Ọlọ́run gbọ́. Ṣé rí ẹ mọ̀ rí. Mo lè argue pẹ̀lú nítorí pé. Ẹ mọ̀ rí tẹ́ fi ní argue màá fi àṣírí méjì kan hàn ẹ wá decide ní tẹ́ bá fẹ́. Igbó lẹ fẹ́ wọ̀ ní àbójú ọ̀nà ṣé ẹ lè ka Bible ṣé ẹ lè ka Bible ẹ gbé Yorùbá Bible wa Yorùbá àbí English give me English Bible open the book of Isaiah chapter 42 verse 8 and Isaiah 43 verse 10 to 11 méjì péré màá fún yín tẹ́ ẹ bá ti wá kà tẹ́ ẹ bá decide ẹ múra. Ẹ sọ fún mi pé sí pé kí n wọnú igbó àbí. Kẹ́ ẹ choose. Ṣé tí mo bá wọnú igbó yẹn ó mi pé Christian mo ti wọnú igbó nìyẹn. Ọ̀nà méjì wà ẹ̀gbọ́n tí bẹ́ẹ̀ lè sọ àwọn ọ̀nà kan wà ó dáa ní ojú ọmọ ènìyàn ṣùgbọ́n ìgbẹ̀yìn rẹ̀ ìparun ni ẹ̀yin lẹ́ máa wá tùsìn tó bá wìn. First of all read the book of Isaiah chapter 42 verse 8 ẹ kà sókè. I am the Lord. Who is the Lord? Jesus Christ. Isaiah nìyẹn Jésù tí dé God ni. Ọlọ́run. I am the Lord. Ọ̀ya. That's my name. Ta nìyẹn? That is my name God. I am the Lord. That's my name. Orúkọ mi ni. And the glory will not give to another, neither my praise will be given image. Ṣé n túmọ̀ ẹ̀ fún ní Yorùbá? Èmi ni Olúwa. Èyí ni orúkọ mi. Ògo mi ni. Èmi kì yóò fún ẹlòmíì. Ọlọ́run nìkan ni Olúwa. Èmi ni Olúwa. Mo ń bọ̀ sísá mi. Ṣé kàyí ó ní orin o? Ó ní you are the Lord. That is your name. You will never share glory with anyone. You will never share glory with anybody. Our Almighty Lord, that is your name. That means God will never share his glory with Jesus Christ. Ṣé Muhammad wá lè share glory with anybody? No, Muhammad ibo òjíṣẹ́ mò ń bọ̀ òjíṣẹ́ Ọlọ́run ni Muhammad. Sister mi kò tí ì yé yín. This is the Bible. This is the book of Isaiah written before the advent of Jesus. Ọlọ́run ní sọ̀rọ̀ mbẹ́ ó ní I am the Lord ìtumọ̀ rẹ̀ èmi ni Olúwa. That is my name. Èyí ni orúkọ mi. It is my glory. Ògo èmi Ọlọ́run ni. Mi ní ṣíà ẹ̀pẹ́ nìkankan ẹnìkankan gbọ́dọ̀ bá mi jẹ́ Olúwa lẹ́yìn mi Ọlọ́run. Ṣó ti clear? That means Jésù ò gbọ́dọ̀ tún jẹ́ Olúwa lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ò gbọ́dọ̀ ṣíà orúkọ. Ọlọ́run ò gbọ́dọ̀ máa jẹ́ Olúwa kí Jésù náà tún jẹ́ Olúwa. That is one. Mi ti fún ní kejì. Ẹ tún wò kejì. Isaiah chapter 43 verse 10 to 11. Ẹ tún wò kejì.
Isaiah 43, 10 to 11. Ó strange sí yín. Yeah, how my witness. You are my witness. Ẹ̀yin ni ẹlẹ́rìí mi. Says the Lord. Yes, and my servant who I have chosen, Àti ìránṣẹ́ mi tí mo ti yàn. that ye may know and believe me, Kí ẹ lè mọ̀ kí ẹ sì gbà mí gbọ́. and understand that I am He. I am He. Before him there is no man formed, neither shall there be After me. Ó wá parí. Bọ́ǹbù lélẹ̀. Beside me. There is no other God neither. Oya. There shall Ẹgbẹ́ sẹ́nu. neither shall there be after me. Oya. I am the Lord, and beside me there is no Savior. Beside me. There is no Savior. Beside me there is no Savior. Lẹ́yìn mi kò sí olùgbàlà kankan mọ́. Ṣé ẹ dúró Mi ìbínú. ṣé nǹkan tí wọ́n kọ sínú Bible náà kan lọ translate sínú Quran ṣe bí nǹkan. Ẹ kọ́kọ́ fi ọ̀rọ̀ kù gbọ́n tán sọ sísá mi. Àní Ọlọ́run ni besides me. Ẹ sọ pé ṣé kò ṣe bẹ́ẹ̀ lọ́lọ́ yẹ kọ́ sínú Quran ṣé kò tó. No. In tó wà nù Bible. Ọlọ́run ni lẹ́yìn mi kò sí olùgbàlà kankan mọ́. Kí lẹ́yìn ń pe Jésù? Olùgbàlà. Ọlọ́run wa ni lẹ́yìn mi kò sí olùgbàlà kan mọ́. Ta ló wá ń parọ́ náà ẹ̀yìn àtọ́lọ́? Ẹ jọ ṣé Ọlọ́run kan náà kọ́ là ń sìn? Ọlọ́run kan náà kọ́ là ń sìn. Ẹ sọ pé kí nìdí? Ọlọ́run tí yín máa ń yọ ìfín nímú. Ṣé ẹ ti gbà? Ó yá ẹ bá mi sí the book of 2 Samuel chapter 22 verse 7 to 9. 2 Samuel 22, 7 to 9. 2 Samuel 22, 7 to 9. Second Samuel 22, 7 to 9. Oh yeah. In my distress, In my distress, I call upon the Lord. èmi ké pe I Olúwa. cried to my God. Mo ké pe Olúwa. And he did hear my voice. Ó sì gbóhùn mi Out of his temple. nínú tẹ́ḿpìlì rẹ̀ And wá. my cry did enter into this. Igbe mi wọ etí rẹ̀ lọ. Then the earth Ìpìlẹ̀ ọ̀run wá rìrì. trembled, the foundation of the heaven. Ó sì wá rìrì. And shook, because he is what? Nítorí ó He was gbóhùn mi. what? There went up a smoke out of his Èéfín jáde ní ihò ọmọ Ọlọ́run. and fire out of his mouth. Iná náà sì ń jáde láti ẹnu rẹ̀. That is your God. Sísá mi. Èéfín jáde láti ihò ọmọ Ọlọ́run. Ó ń lẹ́ẹ̀ka yẹn. Ẹjọ́ ibo ló ti jáde. Iná lẹ́ẹ̀ka ẹ̀ka. Ó gbọ́ rí o. Òun náà lẹ́ẹ̀ka ó yà ọ̀ndà. Ẹ wo ẹ̀ka. Ṣó wà mẹ́? Ọ̀ndà. Ẹ mọ̀ pé nǹkan tó bá kọ sínú Bible ló máa ń ṣẹlẹ̀. Read something. No, read ni èéfín ó yá 22, 7 to 9. Kí ló wà ní verse 9? There went a smoke out of his nostrils. Èéfín yọ ní ihò ọmọ Ọlọ́run. Ṣé ó jẹ́ Ṣàngó ni? Bẹ́ẹ̀ ni Bíbélì ní Ṣàngó ni. Ṣàngó lọ́lọ́run. Bíbélì ló sọ ó ní èéfín yọ ní ihò ọmọ Ọlọ́run. I'm just confused. You are confused. You must be confused. You must. ẹ sì ti kà á tán o. Ó sì pọ̀ o. Just as the way tí mo ṣe ń gbọ́n and jọgbà fáyẹn sọ fún mi again àwọn lọ́sọ̀ wọn báyìí pàkàtí wá sí ibà yìí wọ́n sọ pé èèyàn tó bá wà nù Christian or something like that ni pé kẹ́ni ẹ kó ṣàmà kó gbọ́dọ̀ kó máa kù sí Christian kó tó mọ Ṣé yẹn gbọ́dọ̀ kù sórí eléyìí? Ṣé yẹn gbọ́dọ̀ kù sórí eléyìí? ṣé wọ́n sọ pé as in. Èmi kọ́ ẹ̀yin lẹ́ẹ̀dájọ́ ń sìn. Ṣé ẹ̀yin lè déwájú Ọlọ́run kẹ́ni Ọlọ́run wọ́n lè fi máa yan mú ẹ̀? Ọlọ́run yẹn rí ṣá. Kí ni ó ṣẹlẹ̀? No, wọ́n rọ́lọ̀ nínú Bíbélì. Mósè rí Ọlọ́run bí mi àti ń ṣe ń ríra báyìí wọ́n á wòran pé wò mí mo rí ẹ ìwọ kẹ ìwọ láyé mi. Ó wà mí ọyá ẹ tún wò. Mo ní mo serious Ọlọ́run ọyá Exodus 33 ẹ ṣí Exodus 33 Exodus 33 ẹ wo verse 20. Exodus 33 verse 20. Exodus 33 verse 20. Oya, sister mi, oya. And he said, Thou can't see my face, for there shall not be no man see me, and live. Ọlọ́run ló sọ̀rọ̀
For there shall no man see me. Ẹnìkan ò ní rí mi kó yè. Ṣé ìgbà bẹ́ẹ̀? ṣé ọlọ́run ló ń kọ àwọn òjíṣẹ́ ọlọ́run ní nǹkan báíbù kò ń ṣe ọlọ́run ló ń kọ báíbù. Kò ń ṣe Ọlọ́run ló kọ Bible. Ẹ gbà mí sísá ní kì í sọ Ọlọ́run ló kọ Bible. Yeah, some no. Mo ń bọ̀. Bí wọ́n tẹ́ pé. Mo ń bọ̀. Ṣé ẹ ti ka bí? Kò sẹ́ni tí ó rí mi tí ó yè. Ẹnìkan ò lè rí èmi Ọlọ́run kó yè. Ẹ fọwọ́ dábẹ̀ yẹn. Ẹ wo Genesis chapter 32. Ẹnìkan ò lè rí èmi Ọlọ́run kí ó yè. Ẹ wá wo Genesis 32. Ẹnìkan ò lè rí ọmọ. Bíbélì sọ pé ẹni tó bá ti rí Ọlọ́run yóò kú. Genesis 32. Ẹ wo verse 30. Kí ló wà ń bẹ̀? Ẹ wo verse 30. Genesis 32:30. And Jacob called the name of the place Peniel. Saying, for I have seen God's face to face, and my life is preserved. èmi ti rí Ọlọ́run lójúkorojú mi ìsìnkú. Ṣé tá bá rí ànábì tá bá rí. Ẹ gbàgbé ànábì. Àní Ọlọ́run ní ẹnìkan kì í rí mi kó yè. Everything is like èmi ti believe pé nǹkan tó bá ṣẹlẹ̀ ní ti ìlànà. Ẹ kọ́kọ́ fi tìlànà kíní èmi ń sọ ìlànà náà Bíbélì. Ọlọ́run ní ẹnìkan ò lè rí mi kó yè. Jacob wá ní Jacob wá ní. Ṣé nǹkan tó bá tí Bible ṣe wá báyìí nǹkan tó interpret sí báyìí òun náà interpret. Rárá o, ó yàtọ̀. Eléyìí àwọn òsìn Ọlọ́run ti ń yọ ìfín ní mú. Àwọn òsìn Ọlọ́run tí wọ́n ń rí. Ẹ̀gbọ́n tí Quran sọ Ọlọ́run ní ẹ lè rí èmi Ọlọ́run ní Al-Qur'an láàtò dúdú kò lè àbùsọ́rù wáyọ̀ dúdú kò lè àbùsọ́rù wà láti fi àbùrí ojú kò rí èmi Ọlọ́run rí. Ẹ má bí bẹ́ẹ̀ classify nǹkan sí pé if truly ẹ mọ kíkọ ṣe ọmọ mi wọ Ọlọ́run ọ̀hún sí Ọlọ́run tó bá kú sí ṣé tòótọ́ náà ni pé inú náà lọ àbí. Tí èèyàn ò bá ti ṣe Islam inú náà lọ. iná ní lọ. So gbogbo wọ́ọ̀dù yìí báyìí Islam ni ọ máa ṣe. No, gbogbo wọlé ṣe Islam gbogbo wọlé wà àlìján náà. tó tá bá fẹ́ wọnú àlìján exactly. pátápátá nílé ayé yìí. Quran ló sọ ó ní ẹnikẹ́ni. Bible jẹ́ sọ bẹ́ẹ̀. Bible sọ bẹ́ẹ̀ ẹ mọ̀ tí Bíbélì sọ ó ní Ọlọ́run yọ ìfín nímú ó sì ń yọná lẹ́nu. ayé kan gbà kábàlẹ̀ ló gbọ́dọ̀ ṣe. No, Bíbélì ló sọ. nǹkan tí ìfẹ́ yẹn ṣe tí mo fẹ́ maybe I will you convince me very well and I will. Yes. My way. If you are convinced, will you become a Muslim? Yes, and if I see the real. That is what we are explaining to you. You are confused now. You need conviction. But I will still go there to men because it's not a thing someone can just go there. You can go and verify many things. We'll give you our CDs and you come back tonight. We are not forcing you. Nítorí wèrè Ọlọ́run. Ìyẹn tó wà ní Bíbélì. Wọ́n ní wèrè a máa gun Ọlọ́run. Ó wà nínú Bíbélì ní o láíláí ní Kùrán kẹ̀. Báìbù ló ti wá ṣe pé Ọlọ́run ó ní wèrè Ọlọ́run ó ní wèrè Ọlọ́run tó máa ń gbẹ́jọ́ èèyàn lọ. Nígbà náà ni Ọlọ́run jí lójú oorun. Bíbélì. Àti bí ọkùnrin alágbára tó ti mu tí yó. Nínú Bíbélì tí ẹ bá sí ń bẹ̀ ẹ má bìlíìfù wa mọ́ ẹ̀yẹ kan ní ká ṣíwá á dẹ̀ ṣíwá ìbùkún ni fún ẹni náà. Ìbùkún ni fún ẹni náà. Nínú Bíbélì. Tó mú orí ọmọ rẹ̀ tó sì gbá mọ́ òkúta. Dánwò. Nínú Bíbélì Malachi chapter 2 verse 3. Èmi ó pa irúgbìn yín jẹ́. Nínú Bíbélì. Ẹ bá ń fi kẹ́kún fún ọ. Bíbélì tún sọ. Èmi ó pa irúgbìn yín jẹ́. Ọlọ́run sọ nínú Bíbélì pé màá bà nǹkan harvest yín jẹ́. Èmi ó sì fi ìgbẹ̀yìn gbogbo yín ní ojú. Ṣé mo kọ́ nǹkan tí mo tẹ̀ fi wá wá again? It was January 1st nílé I'm living in Ogun State. Nínú church the apostolic ni mo lọ nílé. So nára church member wa gangan aláwọ̀ tí wàá yọ lórí igi. Bẹ́ẹ̀ni a rí yẹn náà. Ṣé gbọ́n pẹ̀? Yes, ìyẹn ń ṣó wípé Islam ìyẹn. many people gan wá sàdúgbò wa tó wá wà láwọn ẹgbẹ́ wọn wà lórí fóònù mo ti bá ó ti yẹ kẹ́ ẹ ti di Muslim tipẹ́ kílẹ̀ tún ṣe ń waste time ara yín. I was not confused and pé tí aláwọ̀ yẹn ṣe hàn yẹn pé ṣé Ọlọ́run wá sọ pé àgbọn kan exactly and sometimes wọ́n ní pé kí ló máa ń pélé tó máa ń wo nǹkan yẹn nǹkan ló wọ̀n nílẹ̀ ilẹ̀ náà something stop like that. ó pọ̀ bẹ́ẹ̀ miracles ni. A ó fi àmì wá hàn wọ́n. Ẹ̀gbọ́n tí Quran sọ ni Ọlọ́run á máa fi àwọn àmì wá hàn wọ́n ní òfèrèfé ní inú ara yín títí tẹ́ fi mọ̀ dájú wípé Islam lọ́nà. So it's left unto you to decide, my sister. It is left unto you to decide. Okay, sir. But I will still go and make. No problem. We are not forcing you. You can come tonight or you take your decision that you want to become a Muslim. Má fi ìgbàgbọ́ rẹ dá ọ̀la torí pé ọ̀la lè pẹ́ jù. Ìwọ mọ òtítọ́ yóò sọ ẹ́ di òmìnira.
wádìí ohun gbogbo dájúdájú kí o sì di èyí tó jẹ́ òtítọ́ mú ṣiṣẹ́. Ó parí o. ẹni tí kò bá tẹ̀lé mi kì í ṣọmọlẹ́yìn mi ẹni tí kò bá bá mi kó pọ̀ ó fọ́ká. báìbù ló wà. Honestly. ẹ sọ ti kúránì fún mi o. Tí Kùránì là ń sọ, ẹnikẹ́ni tó bá tún wá ẹ̀sìn ní ìyàtọ̀ sí Islam. ẹnikẹ́ni tó bá wá ẹ̀sìn mìíràn tó yàtọ̀ sí Islam a ò ní gbà ní ọwọ́ rẹ̀ ní ọjọ́ kẹyìn yóò máa wà nínú ọ ní òfò. ṣùgbọ́n nínú báìbù náà láti gbà ọ́ sọ fún wa pé nísìnyí pé pásítọ̀ mi wà tẹ́ ń pé ọ máa dé inú ìjọba ọ̀run nípa ọmọ náà wọ náà but ní pé ẹ̀sìn nǹkan tó wà nínú ẹ̀sìn pé tábà ti mọ̀ òtítọ́ kò ní pé àwọn tó máa ń sin àwọn babaláwo yẹn gọ́sẹ̀. Wọ́n fi yẹn gbá yín ní kò sí gbogbo àwọn tó máa ń sin babaláwo gọ́sẹ̀ ń pé nígbà tí wọ́n mọ tí wọ́n. gbàdúrà tó yẹ kó máa dé inú kọ̀ọ̀kan ló máa wọ ó nípa lórí ìwà. nonsense ni gbogbo yẹn nonsense ni. so but nísìnyí báyìí muslim. Islam ni yorùbá jésù ìsádà àwọn Islam kèfèrí yóò máa gbẹ́kẹ̀lé. Bíbélì ló sọ eléyìí ní orúkọ Jésù ni àwọn kèfèrí yóò máa gbẹ́kẹ̀lé. àwa mọ̀ ní apá kan. Bíbélì ní àwa mọ̀ ní apá kan Àwa sọ tẹ́lẹ̀ ní apá kan ní 1 Corinthians 3:5 ṣùgbọ́n nígbà tí èyí tó pé bá dé èyí tó jẹ́ apá kan yóò dópin. àwọn tó yí òtítọ́ Ọlọ́run padà sí èké. nínú Romans chapter 1:25 wọ́n ní àwọn Christian wọ́n yí òtítọ́ Ọlọ́run padà sí èké. wọ́n bọ̀ wọ́n sì ẹ̀dá ju ẹlẹ́dàá lọ. ẹni tí ṣe olùbùkún títí láéláé. stop ẹ̀ láti ní lọ. nítorí báyìí ni Olúwa wí. báyìí ni Olúwa Ọlọ́run wí. nítorí pé wọ́n ti pa àtẹ́wọ́. ó sì fẹsẹ̀ rẹ̀ kílẹ̀. nínú church. ó yọ ní gbogbo ara ọkọ rẹ nílẹ̀ Ísírẹ́lì. The book of Ezekiel. èmi ò náwó mi lé ọ. èmi ò fọ́ fún ọ kèfèrí fún kogun. èmi ò kọ́ láàrin èèyàn gbogbo. èmi ò sì jẹ́ kó ṣègbè. ìwọ sì jẹ́ kó mọ̀ pé èmi ni Olúwa. nítorí pé o pàtẹ́wọ́. àtẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ni. ẹ̀ṣẹ̀ ni o. ẹ̀gbọ́n tí bẹ́ẹ̀ ni sọ ni Hosea 2:20 Olúwa ló wà ní tẹ́ḿpìlì rẹ̀ mímọ́. nítorí pé Olúwa bẹ́ẹ̀ lu tẹ́ḿpìlì rẹ̀ mímọ́ kí gbogbo ara parọ́rọ́ wájú ẹ̀. àwọn nínú báìbù náà ti sọ ọ wà nínú cell but when they started praising God. Praising is quite different from worshiping. That is praising. But through worship, through praising, we can use our hands. No, you can praise. You can praise. That's entertainment. You don't worship. If you want to worship, you bow down. All depend lórí tọkàn your body. No, wọ́n fi yẹn gba ẹni kò sí yẹn nù Bíbélì. But Ọlọ́run náà ló kọ sínú Bíbélì nínú because I'm not very good in mo lè má bá yín ṣe. Ọlọ́run ò kọ sínú Bíbélì bẹ́ẹ̀. But Ọlọ́run sọ pé ká fi ọwọ́ wa ká fi gbogbo ara wa ká fi yin Ọlọ́run sókè. Ẹ̀yìn nìyẹn ẹ̀yìn ni ó yàtọ̀ sí ìsìn. No, praise is different from worship. Ìyìn ó yàtọ̀ sí ìsìn. Ìsìn là ń sọ. Praise and worship are the same. They are not the same. They are not synonymous. In church. Can you praise me? Praise and worship. Can you praise me? The praise is different. No, can you praise me if I do something good to you? Can you praise me? Can you praise your child? You can praise somebody. You can praise somebody. Èyàn lè yìnyàn. Yìnyín kẹ́ni ṣe mí. Èyàn lè yìnyàn. But can you worship me? No, it's different. mo ti rí dáko tó pa ṣẹ́tàn Jésù ló wá kọ́ èmi ní kọ́ńdọ́ rẹ̀. mo ti rí àkọyé ní ṣọ́ọ̀ṣì wa yìí. dáko tó pa ṣẹ́tàn Jésù ló wá kọ́ lọ́jọ́ yẹn. ẹ tún sọ Jésù ti dáko dírẹ́fà. àwọn kọ́ o. Sister mi, the best thing is to become a Muslim. Alárìnà ṣọlẹ̀ mi máa jẹ́, èmi máa jẹ́ aya Jésù mi jẹ́ ọkọ. Ẹ̀kọ́ yẹn, jọ̀wọ́ mú mi délé ọkọ mi o, kí n lè bọ́ lọ́wọ́ aninilára. Ẹ̀yin ìyàwó Jésù pọ̀. Àwọn tó wá díyàwó Jésù nínú náà máa wọ̀ báyìí. Ṣé ìyàwó Jésù ni? Ṣé nínú náà máa wọ̀? Ọmọ mélòó lẹ bí fún Jésù? Jésù gan orí sẹ́sẹ̀. So ẹ máa bọ̀ lálẹ́ àbẹ́ẹ̀dì Muslim báyìí. Ó dágbára gan. Ẹ lọ máa rò. Ẹni tí Ọlọ́run bá fẹ́ ṣàánú. Ẹgbọ́n tí Kùránì sọ. Yóò ṣe ọkàn ẹ̀ sí Islam ṣùgbọ́n ẹni tí Ọlọ́run bá fẹ́ sọnù yóò jẹ́ kí ọkàn rẹ̀ kí ó lé bí ẹni tí ń gun sánmọ̀ lọ. Gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. So kí ni decision yín? Èmi tí mo ṣe wà yìí ẹ̀ ní church mo jẹ nǹkan church àmọ́ so just to take one. Ẹ̀yin jẹ nǹkan kan ní church ẹgbẹ́ akọrin. Èèyàn ńlá ni yín ní church. Ó ṣe èèyàn ńlá gbóyàn èèyàn ńlá. Bí wọ́n bá ti ṣiṣẹ́ fọ́lọ́ èèyàn ńlá náà níwájú ọdún. Ok, ìyẹn lẹ̀ ṣe fẹ́ di Muslim. No, kò ń ṣe báwo ni ọba inú as in I have to convince bá di Muslim mo ní láti lọ sí ṣọ́ọ̀ṣì àgọ́ yìí pé kí ní bold next báyìí pé ẹ má ṣe Muslim ẹ má ṣe Christian. Àwa àtẹ̀lé yín lọ àjọ lọ ṣe. Ẹ má ṣe Christian. Tẹ́ ẹ bá ti ṣe àtẹ̀lé yín lọ. Àbẹ́
àtọ̀ á lọ àwọn former pastors pọ̀ àpọ̀ á tẹ̀lé yín lọ a ti ṣe rí a máa ń ṣe. alẹ́ àbí abẹ́ rẹ́dì. alẹ́ okay let's give you time we don't want to force you. Oya. Hello. Wọ́n ní. ẹnìkan ní béèrè ṣùgbọ́n kò fẹ́ ojú ń tì láti gòkè but mike ti wà lọ́wọ́ ẹ̀ tẹ́ bá ń bí léèrè bẹ́ẹ̀ inú madam ṣáàlọ́ now kí lorúkọ yín sísá. Orúkọ mi ni Mary. Speak louder. Sister Mary. Yeah. Láti Òṣogbo, but I'm schooling here in Ede. Ede Federal Polytechnic. Yes. Okay. Church only church in? Catholic. Catholic Church. Yes. Kí ni question? Really, actually, I don't have questions. Okay. I'm impressed. You are impressed. Yes. With what you've seen tonight and this morning. Not even this night or this morning, on my friend's phone. Good. And I really saw how you challenge some Christians and how you throw them questions and they cannot answer it correctly in the good manner that I expected. Good. So then I was confused then, like, why these people are reading Bible every time? Then they should know more about Bible and what is in there. Why they can't answer your question in a good manner and correct it perfectly? Yes. So that is when I began to change my mind. To become a Muslim? Not totally, but just gradually. But this night, I really, oh my God. I've already converted, let me say. Allahu Akbar. Now, should I give you the Kalimatu Shahada now? You said? Should I perform the conversion rites for you right now? Yeah. Okay, say after me. All right. Ashhadu. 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 Han. Han. La ilaha. La ilaha. Illa. Allah. Allah. Wa. Ashhadu. Anna. Muhammadan. Abduhu. Wa rasuluhu. Wa. Luhu. I bear witness. That there is no God. Worthy of worship. Other than Allah. And I testify. That Prophet Muhammad. Is the messenger of Allah. Eba n gbé títò before long. Sister wa ní stage fright. Wọ́n wá decide pé àwọn ò ní. I want you to know this night. Okay. I'm not Yoruba. I am Igbo girl from Enugu State. Let me say. From which state? Enugu State. Enugu State. Wow. From Enugu. Allahu Akbar. But do you understand a little Yoruba? I can speak everything about Yoruba. I understand everything about Yoruba. Oh yeah, so Yoruba there for me. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí n mọ ọ̀nà tó tọ́ Allahu àti tó Akbar. yẹ. Olúwa ṣe. Alhamdulillahi Rabbil Alamin. Allahu Akbar. Orúkọ. Now my sister. Which of the Muslim names will you prefer as a Muslim sister now? Like I said, my name is Mary. Mary? And even most of my friends, they'll be calling me Mary. Miriam.